Àwọn olólùfẹ́ Lionel Messi ti wọlé àdúrà nítorí ìfarapa tó ní. Gbajúgbajà agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina ní olú ọmọ àgbáyé káfàtà Lionel Messi ti tún kó ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ sókè nípa ipò ìlera rẹ̀ ṣáájú ìdíje Ife ẹ̀yẹ àgbáyé World Cup 2026 lẹ́yìn tó sọ pé kí wọ́n pààrọ̀ òun lásìkò ìdíje bọ́ọ̀lù láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Miami àti Philadelphia Union nínú ìdíje Major League Soccer ní ọjọ́ Àìkú Sunday tó kọjá. Balógun ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina náà ni wọ́n yọ kúrò nínú ìdíje ní ìṣẹ́jú 73 lẹ́yìn tó dàbí pé ó ní ìrora ní apá ẹ̀yìn ẹsẹ̀ òsì rẹ̀ lásìkò ìdíje ní Miami. Bó tilẹ̀ jẹ́ pé kò tíì jáde kúrò nínú pápá lásìkò ìrànlọ́wọ́, ó tètè lọ sínú yàrá tí wọ́n ti ń pààrọ̀ aṣọ, èyí tó mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rò pé bóyá iṣan ẹsẹ̀ rẹ̀ ti farapa ni. Olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Miami Guillermo Hoyos yára fi ọ̀rọ̀ náà léde, ó sì sọ pé wọ́n kàn fẹ́ dènà ewu èyíkéyìí nítorí rẹ̀ ni, kì í ṣe ìpalára tó lágbára rárá. Messi, ọmọ ọdún 38, kò tíì fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá òun yóò kópa nínú ikọ̀ Argentina nínú Ife ẹ̀yẹ àgbáyé tó ń bọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn retí pé èyí yóò jẹ́ ìfarahàn rẹ̀ kẹfà nínú ìdíje náà. Ìdí sì nìyẹn tí wọ́n fi wọlé àdúrà fún báyìí. Látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ Inter Miami ní ọdún 2023, agbábọ́ọ̀lù náà ti ń tọ́jú bó ṣe ń ṣe dáradára nítorí àwọn ìpalára ẹ̀sàn ẹsẹ̀ tó máa ń nira fún un nígbà mìíràn. Àwọn olùkọ́ Argentina náà ní ìrètí pé wọn yóò máa tẹ̀lé ipò ìlera rẹ̀ pẹ́kípẹ́kí ṣáájú yíyan àwọn agbábọ́ọ̀lù fún ìdíje náà.